abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ àwí kókó ń ṣayẹyẹ orí kadùn. ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. 2-in-1 celebration ni o. ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò àwí kókó FM. ayẹyẹ máa wáyé ní Adétutù event center akíọ́lá ìpẹ́tùmọ́dù ìpínlẹ̀ Ọ̀ṣun. lọ́jọ́ Sunday August 24 ọdún 2025. bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. gbogbo olókòlókò tọkùlù jankan ló ń bọ̀. táyé kẹ́hìndé adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. aṣọ àǹkárá tààmú pẹ̀lú access card ní fisa láti wọlé o. ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin 10,000 naira ni. ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní 18,000 naira. ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí àwí kónkó nígbà yìí ní kẹ́gbẹ́. adéoyè abẹ́fẹ́ wo làbí àkàndá ọ̀rọ̀ àwí kónkó ló pé gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. a máa retí yín o. ẹ ǹlẹ́ ńlẹ́ alára o èjì ọ̀sá ọmọ amúrin kan dọ́gba agogo mo kí gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ káàárọ̀ òjíire bí jákèjádò àgbáyé mo gbàdúrà pé àánú Ọlọ́run alààyè kò ní fi wálẹ̀ ẹ já kíra wa pa àkó ọ̀rìnrìn àyàfi tó bá jẹ́ wípé bójú ọjọ́ ṣe lọ́dọ̀ tiwa kọ́ ló ṣe lọ́dọ̀ tí n ò tún jiyàn àwọn tí ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ bílẹ̀ bá ti mọ́ ojú ọjọ́ àrí rẹ́súrẹ́sú ọ̀rìnrìn arìn wá gbogbo ara ló tutù kò sígbà tí táyé lọ́rùn bó ooru bá mú àló mú jù bójò bá rọ̀ àlọ́ rọ̀ jù bọ́yẹ́ bá mú àló mú jù bótútù bá mú àló mú jù ọ̀rìnrìn tó dé á tún sọ pé ọ̀rìnrìn tó mú jù mo kí gbogbo wa kó àsìkò tó dé bá wa àánú Ọlọ́run ní fi wálẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ lórí ọ̀rọ̀ ọba Awujale náà ni ǹtẹ́ ẹ bá rí ẹ sọ nípa Awíkóńkó kọ̀ọ̀kan wá ọ̀rọ̀ kan ń bẹ tó ṣe pàtàkì ń bẹ kò sí títí ọgbọ́ tí ò ní béèrè lọ́wọ́ ara ẹ̀ pé ṣé lóòótọ́ ni ṣérú rẹ̀ lè wáyé ṣá kí lọ̀rọ̀ ọ̀hún òun náà ni pé kábíyèsí ọba Awujale ó fẹ́ ọmọ ìyá kan náà méjì ó fẹ́ tẹ̀gbọ́n tàbúrò láya ngbà tí mo kọ́ rí àpilẹ̀kọ yẹn Awujale Sikiru Káyọ̀dé Adetona Ọ̀gbágbá II told lies against the traditional stool in order to destroy it. He was just about 26 when he was installed as Awujale. He had nothing. He knew nothing about why they came to capture him in London. Ọ̀gbẹ́ni Ọ̀já Odùtọ́lá made him. He later fought the same man. He married 2 sisters of the same mother and father. He wrote this in his book, which is against the Yoruba tradition. He enjoyed life to the fullest on the traditional stool. He is not a Muslim stool. As he was about to go, he decided to destroy the stool because òkú kò mẹ̀yìn. Ó tẹ̀síwájú lọ sálẹ̀ o ṣùgbọ́n ibi tí mo fẹ́ mú lò ń bẹ̀ ni pé ó fẹ́ tẹ̀gbọ́n tàbúrò ẹ rí i pé béèyàn bá ṣe ìwádìí dáadáa gbólóhùn yẹn ó lè gbé èèyàn débi téèyàn ò fẹ́ ìyẹn ló jẹ́ kí n gbìyànjú láti wádìí ẹ̀ síwájú ìwádìí mi wá fi hàn pé lóòótọ́ ni torí pé kábíyèsí Awujale gangan náà ni wọ́n sọ àyípadà kékeré lọ́kàn wá ń bẹ̀ irú àyípadà wo bóyá ká kúkú ka n tí wọ́n kọ ìtàn náà ká tó sọ̀rọ̀ nípa kí ni ọba Awujale sọ yóò kábíyèsí ọba Sikiru Adetona nípa àwọn ìyàwó wọn tí wọ́n fẹ́ tó jẹ́ ẹ̀jẹ̀ kan náà Ifá Oracle ẹ mọ́ ti jà lọ bẹ̀ wọn torí pé ọ̀rọ̀ míì ni àbí ká lọ síbẹ̀ ń bọ̀ ẹ̀jẹ̀ ń wò ó tí ọba ti gùn jù á lọ síbẹ̀ ọ̀dà ẹ jẹ́ ká
ó dàbí ẹni pé ẹni tó kọ kínní yìí bóyá ó ní aáwọ̀ pẹ̀lú kábíyèsí ni torí pé ní tí onítọ̀hún kọ ó lágbára díẹ̀. The oracle shows Sikiru's father, but Ọ̀gbẹ́ni Ọ̀já Odùtọ́lá didn't want to install an illiterate, and he asked if his son was educated. He said that his son was reading accountancy in London. The next day, Odùtọ́lá went to London to bring home Prince Sikiru Káyọ̀dé Adetona. The rest is history. N tí mo gbọ́ nínú oríṣiríṣi àwọn nǹkan tí ń jáde ni pé kì í ṣe bàbá kábíyèsí Sikiru Adetona gangan ní Fámú. Ẹni tí Fámú gangan ní tí wọ́n jẹ́ kó yé wa ní pé onígbàjámọ̀ ni bàbá àwọn gẹ̀rígẹ̀rí láyé ìgbà náà. Ìgbà tí Fáwá mú wọn nǹkan méjì ni wọ́n lọ ṣẹlẹ̀ bóyá kò wù bàbá òun jẹ ṣùgbọ́n wọ́n tún ní àwọn Awólọ́wọ̀ ni wọ́n dá sí pé tá a lẹ́lẹ́ mú tẹ́ fẹ́ fi ja Awùjalẹ̀ èèyàn báyìí la mú o ní tí Fámú lélẹ̀ rírọ̀ o sọ́mù kàwé ní ọ̀kàwé ẹ̀ sì wá odidi ìlú bí tóun ti odidi ẹ̀yà bí tóun ti wá wọ́n wá fẹ́ jẹ paramount ruler wọ́n wá fẹ́ ni tí ọ̀kàwé jẹ́ irọ́ o ṣé kò sẹ́ni tó kàwé rárá ni níbi tí bàbá onígbàjámọ̀ tí wọ́n mú tó ti lọ bá bàbá Sikiru Adetona nù gbé ọmọ rẹ̀ ń kọ́ ń bo lọ́wọ́ àsopọ̀ wà ní London ni wọ́n fi lọ mú Sikiru Adetona wá ẹ rí i pé mo sọ ńjọ́ kan lẹ́yìn tí kábíyèsí wàjà wípé bóò ni wọ́n ṣe máa mọ́ ọmọ ọdún mẹ́rìndínlọ́gbọ̀n láti wá jọba ṣé kò sẹ́ni tí ó ṣe ń kàyéfì ṣé kò séèyàn tán jọ fẹ́ẹ́ dùn gbà náà ni àbí ó ní owó kan tabua lọ́wọ́ tó bẹ́ẹ̀ tí yóò fi ra àwọn afọbajẹ tàbí tí yóò fi ra àwọn nǹkan kan kó tó di pé ìmọ́lẹ̀ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní tàn sí wa ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ìmọ́lẹ̀ rẹ̀ tún máa padà tàn sí wa dáadáa. ẹ̀já gbọ́rọ̀ yẹn síwájú sí I Ogboni Chief Priest Barrister Dr. Oladoyin Odebowale wrote, and I quote, "He was an arrogant, conceited hypocrite. He created the fallacy that the Jebu people migrated from Wadai in Sudan to rival the Ooni as the spiritual head of the Yoruba race. He impregnated two blood sisters and used his Islamic religion to justify it." Rárá sà, kò rí báwọn. Ntọ́sẹ̀lẹ̀ ni pé kábíyèsí ti ń fẹ́ kan nínú àwọn ọmọbìnrin yìí lóòótọ́ ọmọ bàbá kan náà ni wọ́n sọ ọmọ ìyá kan náà. Kábíyèsí ti ń fẹ́ kan nínú wọn gba tí kábíyèsí young tí kábíyèsí fẹ́ jọba àpọ́nlé ò sí fọ́ba tí ò lólórí. Mo rò pé kó tó di pé wọ́n ṣèwúyè ni wọ́n ti sọ fún kábíyèsí pé o gbọ́dọ̀ fẹ́yàwó oyè o gbọ́dọ̀ fẹ́yàwó o at least ọmọ 26 years kò tí ì lè níyàwó ńgbà náà ọmọ tó ẹ̀sẹ̀ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ nípa ètò ìṣirò accountancy ni wọ́n pàdé ìkànnú àwọn tí wọ́n jẹ́ tẹ̀gbọ́n tàbúrò yìí àwọn nífẹ̀ẹ́ dáadáa òun náà nífẹ̀ẹ́ àwọn ṣùgbọ́n gbà tó ti di ọ̀rọ̀ lọ́ba dé ó lóun ò lè fẹ́ àwọn mọ́ àkọ́kọ́ torí pé téèyàn bá ti jọba yóò fẹ́ yàwó tó pọ̀ òun ò sì fẹ́rù ẹ̀ èmi kan ọkọ mi kan ńlọ́fẹ́fẹ́ ìyẹn ló jẹ́ kó fà wọ́n lẹ̀ kó lọ sí London kó tó di pé àwọn tó ń tọ́ bọnú ilé wọn tó fẹ́ mi èyí tó lọ sí London yìí ọlọ́kọ ń bẹ̀ ìgbéyàwó wọn dàrú ló tún fi padà wá táwọn tún fi padà fẹ́ra àwọn padà a máa kà bó ṣe wà nínú autobiography wọn tó jẹ́ pé fúnra lára wọn kọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ káka ní tí mò ń kà yìí káka délẹ̀ náà ṣé mọ̀ pé àwọn èèyàn tí wọ́n bá fẹ́ sọ nǹkan wọn máa ń fi kún ẹ má jẹ́ ká elaborate ẹ̀ ju bó ní nǹkan ṣe kọ́ ọ́ lẹ̀ lọ bí ìjà bá ń bẹ ń bẹ ẹja sọ̀rọ̀ ìjà tí bá ń bẹ ń bẹ láàyè ọ̀tọ̀ so wá ní
He impregnated 2 blood sisters and used his Islamic religion to justify it. He enjoyed immense benefits from his position, yet he did all unimaginable things to destroy the tradition of his people. He used his influence to mobilize other impressionable simpletons called Oba to change the tradition of the Yoruba people to suit the Arab culture. Eléyìí ọ̀dà lóòótọ́. All the lies told about Òṣùgbó beating dead bodies or dismembering the cause of an Oba are a figment of his corrupt imagination. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n pa nípa pé tó bá bá ti kú àwọn Òṣùgbó máa ń lu ọba tàbí tó bá bá ti kú wọ́n máa ń gé lékìrí bóṣùgbó bá ń lu ọba lẹ́yìn tó ti kú tán ṣé lílu àtúmọ̀ dùn òkú ni tó bá ti jẹ́ àṣà àti ìṣẹ̀dálẹ̀ tẹ́nu tẹ́ẹ̀dẹ̀ ti gbà láti jọba dandan ní kẹ́ ẹ faramọ́ lílù. Gbogbo àwọn nǹkan tó jẹ́ kí wọ́n máa gbìyànjú láti dorí ìtàn kodò nu àti pàápàá pé wọ́n ń gé ọba lékìrí kò síbi títí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣé wọ́n gbé kiri ọba fún àwọn ìgbà tán fẹ́ jọba ó yẹ kí wọ́n kọ́ ọ́ lẹ̀ pé àǹgbá tí mo fẹ́ jọba o wọ́n fún mi lékìrí ẹran o wọ́n á sọ pé kiri ọba àná tó kú lélẹ́yìí o. Now Awujale Gbélébùwà died in 1959. He was a student on scholarship when it happened. Could the Òṣùgbó and the Ọ̀gbẹ́ni Ọ̀já have preserved the heart of the late king for him to eat? Ìbéèrè tèmi náà béèrè nu. Ṣé wọ́n fún ọlọ́kàn ọba àná jẹ? Was he around when the late Awujale died to witness the dismembering of the body? Ìbéèrè ńlá ni. Ó yẹ ká béèrè lọ́wọ́ kábíyèsí Awujale kí wọ́n tó lọ. Pé ṣé ń bẹ́ẹ̀ ńgbà tí wọ́n ń pín ẹran Awujale àná lékiri. He used traditional authority to curry favours from the governments and wealthy sons and daughters of Ijebu land. Lóòótọ́ ni ipò ọba náà fi jẹ oríṣiríṣi àǹfààní lọ́dọ̀ àwọn ọmọ Ìjẹ̀bú nílé lóko lódò lẹ́yìn odi. He downgraded the Agẹmọ festival and replaced it with Islamic Durban known as Ojúde Ọba. Ojúde Ọba rẹwà wuyì lóòótọ́ ṣùgbọ́n ìyẹn ò sọ wípé kí wọ́n tẹ Agẹmọ rì kò sọ pé kí wọ́n mọ̀ ṣàgẹmọ mọ́ níjẹ̀bú torí pé ọdún pàtàkì tá a mọ̀ Ìjẹ̀bú mọ́ lọ́dún Agẹmọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn ò fẹ́. Ẹnìkan sọ̀rọ̀ fún mi lónìí pẹ̀lú voice note n ò fẹ́ play ẹni. Ó ní Mr. Wikonko mo fẹ́ràn ètò yín gan o màmá wèé màsí mọ́ gbàdúrà fún yín débi pé ńgbà tí mọ́ka ọdún yìí mo lọ bí mo ṣe báyìí ṣe dí tòmátò mọ́ wètò yín bẹ̀ màsí mọ́ ṣàdúrà fún yín ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti ọba Ìjẹ̀bú tó wàjà yìí tẹ́ bá ti ń sọ̀rọ̀ ẹ máa sọ pé àwọn ẹlẹ́sìn mùsùlùmí ẹ tún máa fẹnu bánà bíi wa ẹ tún máa ṣe kinní kankan kò dùn mọ́ wa tó kò ṣe kinní kan igbádógóje àwọn ẹ̀sìn tẹ́yìn ń sìn tẹ́ gbàgbọ́ nínú ẹ̀ tó jẹ́ ẹ̀sìn ìbílẹ̀. Point of correction mi ò ṣẹ̀sìn kankan o mi ì gbàgbọ́ nínú ẹ̀sìn kankan mo ní ìbọ̀wọ̀ fún gbogbo ẹ̀sìn ni mo respect Islam mo respect Christianity mo respect ìṣẹ̀ṣe. Mi ò ṣẹ̀sìn Christianity mi ò ṣe Islam mi ò ṣe ṣẹ̀ṣe mi ì ṣẹ̀sìn kankan ṣe gbọ́ sà so mo kàn correct yín ni o torí àwọn tó bá tún nírú ẹ̀ lọ́kàn ó ní okay while he was fighting for supremacy with the Ọọ̀ni síjú adé ilé yín hàn lóòótọ́ ńgbà tó Ọọ̀ni tuntun débẹ̀ wọ́n fẹ́ gbójú ìjà wá náà eléyìí lọ mọ bí wọ́n ṣe é ṣìpẹ̀ láti lọ kí gbogbo wọn láàfin ńlọrẹ̀ wọn lápá kì í ṣe pé bóyá wọ́n parí ìjà pẹ̀lú ẹ̀ náà ìjà olórí ń bẹ láàrin gbogbo wọn nígbà tán bá fìyàn jọba tí tó ń gún àwòrè wọn fẹ́ kéèyàn kan kó jo lórí wọn fẹ́ kàn pé Ọọ̀ni lólórí aládé náà ṣe ń sọ̀tàn pé Wàdáì kan làwọn ti wá ní Sudan ńgbà tá a fìdí ẹ̀ múlẹ̀ pé wá ilé Ifẹ̀ wọn ti lọ.
ó wá ní he was taking instructions from the Sultan of Sokoto. He joined Sikh Akintola and Amadu Bello to send Awolowo to jail. Eléyìí lèmi ò lè fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Bọ́ bá jẹ́ àhesọ ẹ̀jẹ̀ àgbàlá àhesọ mi ò lè fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ wípé bó ṣe ṣẹlẹ̀ nù lóòótọ́ rárá. He was disrespectful to the government of Ogun State, hence his deposition by the late Bisi Ọ̀nàbànjọ. Mo gbọ́n pa eléyìí o. Tí ìbá ṣe pa àwọn ológun dìtẹ̀gbàjọba ń gbà náà wọn ò bá yọ kábíyèsí ọba Síkírù Adétọ̀nà kúrò nípò. Lẹ́tà wọn ti wà ńlẹ̀, lẹ́tà tí wọ́n fi yọ ńpò ti wà ńlẹ̀. Ìdìtẹ̀gbàjọba ń ló rescue wọn. He travelled without permission. It was the military coup which brought Diya that saved him. He was indicted by Justice Sogbetun panel for insubordination, recklessness, bordering on partisanship. He supported the defunct NPN openly against the ruling party UPN. Àwọn ọba ti involve nínú òṣèlú ti pẹ́. Ńgbà téèyàn bá jọba ń Jẹ̀bú tí ò lè tẹ̀lé ẹgbẹ́ Awólọ́wọ̀ tó náà wá láti Jẹ̀bú tó wá láti Ìkẹ́nnẹ́ Rẹ́mọ kí ni ìyàtọ̀ nínú Ìkẹ́nnẹ́ àti Jẹ̀bú? Kí ni ìyàtọ̀ náà méjèèjì? Téèyàn wá lọ ń tẹ̀ láwọn ẹgbẹ́ ará òkè ọya openly against the ruling party UPN. He was such an arrogant element who forgot how he was chosen. His father was not a man of means. The fact that he was studying abroad on scholarship made him the most qualified candidate from the Anikilaya ruling house. The Action Group government wanted an educated Oba. After Awujale Gbelegbua, Sikiru Adetona negated all the positive values for which the Yoruba people are reputed. His fabled, principled fight for June 12 was because of the late MKO Abiola, who was with him in NCNC, NNDP and NPN. So kì í ṣe pé bóyá Abiola jẹ́ Yorùbá ló jẹ́ kí wọ́n jà fún, ló jẹ́ kí wọ́n gbèjà rẹ̀. Ṣùgbọ́n torí pé wọ́n jọ wà ní ẹgbẹ́ òṣèlú kan náà ni àwọn ẹgbẹ́ òṣèlú tí ń ta káwọn Awólọ́wọ̀ kò burú o. He fought against Ubomi Balogun, the founder of the FCMB, when he suspected that his growing influence might dim his own waning authority among the Ijebu. He accused him of nursing the ambition to succeed him. How could that have been his business? He promoted the imams over traditional worshippers. He said Ifa was nothing. He was a Muslim from Sudan. Sikiru Adetona kuni kọ̀wàjà. Okay, my submission. Awujale are not shared so many things in common with Shehu Iwo. Nǹkan kọ́ ọbẹ̀ mọ́ka o. Nǹkan kọ́ ọbẹ̀ mọ́ka o. Ẹ wá wo, ẹ jẹ́ ká lọ sí nbí tí a ti sọ pé kábíyèsí fẹ́ ọmọ ìyá kan náà. Ẹ jẹ́ n gbàṣẹ́jú méjì lọ́wọ́ yín káwọ̀ bẹ̀ ẹ̀ sí pọ̀. Pro Limited ilé-iṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé wọ́n tún bá ní kọ́lé ọ̀gá ni wọ́n jẹ́ Sifa Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa Treasure Homes ara ẹ̀rí iṣẹ́ wọn ni. Pro Limited ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé àgbà ọ̀jẹ̀ ní ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán gbára gbọ́kànlé fún ilẹ̀ ilé gbígbé ilé-iṣẹ́ tàbí ilẹ̀ oko àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja 3-bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní 75 million naira wọ́n ní 2-bedroom apartment lábúlé Ẹ̀gbá 50 million naira wọ́n gbé kalẹ̀ bákan náà ni wọ́n ní 3-bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà 17.5 million naira ní bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan
ọ̀sìn àǹfààní ńlá ti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀ 1.5 million naira ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀ Mr. Olúṣọlá ẹnu oníkan láti gbọ́ pọ̀n ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀. Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for. Through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obofomi Owode local government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crops. And while some have taken possession already, you can see the name, some have cleared. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming and their plants are already growing in less than 2 months. ọ̀rọ̀ lẹ ti gbọ́ ohun àsùngbàgbé òní kan mi ó yá ní mọ̀nà wá ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326 Agview Pro Limited òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá professional touch ló gbé iṣẹ́ wọn lárugẹ. mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa pẹ̀tù kú dédé àgógò yìí òun bì kíbi tẹ́ bá ti láǹfààní àti láti máa wò mí láti máa gbọ́ mi. ọ̀dọ̀ bàbá wòlíì Reuben Àìkọ̀rẹ́ ikọ̀ àti ìríjú Olódùmarè àgbà wòlíì prophet Reuben Àìkọ̀rẹ́ bàbá mo kí n pẹ́ kú kalẹ̀. ẹ ṣé olóòtú. oríṣiríṣi nǹkan lẹ̀dá máa ń dojú kan lé ayé ìkan nínú ẹ̀ là ń pè ní ogun ojú kan bàbá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí a pè lógun ojú kan wọ́n fẹ́ kẹ́ bá mi sọ níwọ̀nba irú ogun wo là ń pè lógun ojú kan bákan náà ọ̀nà wo la lè gbà bọ́ kúrò nínú ogun ojú kan. ogun ojú kan jẹ́ ogun amúnilẹ́rú ogun amúnisìn ogun afàsìkò ẹni ṣòfò ibikíbi tí wọ́n bá ti ń fi ogun ojú kan bá àyàn jà èèyàn máa sáré yóò máa gbìyànjú yóò máa làkàkà yóò máa ṣe gbogbo ipá tó lè ṣe ṣùgbọ́n àṣeyọrí ò ní sí ńbẹ̀. ẹnikẹ́ni tí ogun ojú kan bá ń bá jà ń tẹ́ ṣàkíyèsí ni pé yóò máa ṣiṣẹ́ bí irin yóò máa jìjẹ́ ìlérí yóò máa kówó ńlá jọ ṣùgbọ́n kò ní tí ó fi ṣe. but ogun ojú kan ó dàbí atẹ́gùn tí èṣù ń fẹ́ tàbí tí ogun ìdílé ń fẹ́ sí ni. ogun yẹn ló dé bá Abrahamu ogun ojú kan yẹn la máa ń pè ní ogun àníjẹ́ kó lọ ogun amúnilẹ́rú ogun àníjẹ́ kó nídàgbàsókè ó dàbí ọmọ kékeré tá a bí ó yẹ kó máa wọ́ kó máa rákòrò kó rákòrò ó yẹ kó dìde mọ́ nǹkan kò dìde ó yẹ kó máa rìn kó rìn ó yẹ ó sọ̀rọ̀ kó sọ̀rọ̀ ogun ojú kan ni o kò ní lè kó lójú kan and then àwọn kan wà tó máa ń ta ọ̀fọ̀ ogun ojú kan náà sí tó yẹ pé wọn á kàn ràn ọfà stroke sí wọn ni ìmí láti dá wọn gúnlẹ̀ ìmí àìsàn tí wọ́n kàn máa wádìí tó ní rí òun náà fi ń dà and then gbọ̀n bá tarú nǹkan bẹ́ẹ̀ sí yàn èèyàn wà lójú kan ẹlòmíì iṣẹ́ tó ń ṣe ó yẹ kó láṣeyọrí yóò nígbèga kò nígbèga. ẹlòmíì kó tó di pé yóò nígbèga láti kó nbí tó wà yẹn bọ́ síbòmíì wọn ò ní jí ó lè kúrò. bẹ́ẹ̀ ni ẹlòmíì ìrìn àjò ló wà lóòótọ́ ṣùgbọ́n ogun ojú kan láti lù ú ibi ó ti kú ò láti ìletò tó ti kú ò láti fámìlì tó ti kú ò wọ́n ń fi ojú kan mọ́nítọ̀ ẹ̀ àwa á máa sáré á máa ṣe gbogbo tó lè ṣe kò ní rí ṣe ogun ojú kan ni. náà ẹni tó ogun ojú kan bá ń bá jà ọ̀nà àbáyọ wà ó ní Jésù ó lè yanjú ẹ̀ nípasẹ̀ wòlíì tó lọ ń bá fi rán torí wòlíì ti pọ̀ nú ayé gbogbo ara ti bá wòlíì mi pàdé àwọn kan ní àwọn ti bá pàdé àwọn tí Bíbélì sọ̀rọ̀ wọn ń bẹ nínú ayé bẹ́ẹ̀ ni and then n tó wà ń bẹ̀ ni pé èrí tá a bá ti ní yóò jà mọ̀ bá a ṣe wùwà bá a ṣe dí pẹ̀lú ẹni tó nírú èrí tá a ní ìgbà míì wà tó yẹ pé ẹni tí ò lè rí tá a ní wòlíì tí ò lè rí tó dẹ̀ sọ̀rọ̀ ẹ fún kò fìgbà kan lè rí yẹn rí yóò kàn máa wò ni ṣùgbọ́n
Jésù ó ti fi rán àwọn kan inú àwọn tó fi rán ni mo wà a pọ̀ bẹ́ẹ̀ o kì í ṣèmi nìkan o ṣùgbọ́n n ta béèrè rí kí ni à ń béèrè pé kí lọ́nà àbáyọ àwọn èèyàn tá à ń gbọ́rọ̀ yìí tá a wà lógo ojú kan ṣáà ṣe tán fọ́nà àbáyọ ṣé à ń wá ojútùú sọ́nà àbáyọ tá a bá ń wá ọ̀nà àbáyọ rèé ẹja wojú Ọlọ́run lórí ti ń ṣe wá kí ló ń ṣe wá ẹja wojú Ọlọ́run ìgbọ̀n bí kan tó bí Jésù láti sọ pé Jésù ni ó máa jẹ́ àsọtẹ́lẹ̀ wá látọ̀run pé Jésù ni ó máa jẹ́ àǹdẹ́gbọ̀n bí orúkọ yẹn náà ń pè ó wá túmọ̀ sí pé tá a bá wojú Ọlọ́run ọ̀nà wo lè tọ́ láti kúrò ní ògójú kan á dẹ̀ lè bọ́. nípa ìwádìí nípa àsọtẹ́lẹ̀ ẹ bàbá ẹ máa sọ wípé kò di dandan ìgbà táwọn èèyàn bá fojú kàn yín bẹ́ẹ̀ni kí wọ́n tó wá ojú Ọlọ́run pé ẹ máa ń sọ̀nà fún yàn lórí fóònù bẹ́ẹ̀ni ẹ bá ń sọ fún wọn kẹ́sì sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n bá yín sọ ẹ mọ̀ tábánikà sọ̀rọ̀ àní lè ṣàlàyé ẹ̀ tán bí wọ́n lè láǹfààní àti. bẹ́ẹ̀ni ìdá kan gbogbo àwọn tí wọ́n ń pè mí tí wọ́n ní ẹ̀rí through page yìí àti káàkiri wọ́n máa ń pè mí lórí fóònù àǹdẹ́ bá bá pè mí ń sọ fún ọ àdẹ̀sí tó lọ́n bá wí Ọlọ́run ọdẹ gbọ́ ẹ̀yin náà Ọlọ́run gbọ́ tí ẹ kú olójú kan gbogbo ọmọ yín tán dè mọ́lẹ̀ wọ́n kú olójú kan ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ pè mí sí rè lórí WhatsApp 070 84 74 20 61 070 84 74 20 61. nọ́mbà bàbá wòlíì náà lélẹ́yìí lẹ́ẹ̀kan sí 070 84 74 20 61. àlàáfíà ni fún yín àlàáfíà ni fún ọ ọmọ Ọlọ́run ẹ káàbọ̀ padà. àkàndọ́ra Awíkóńkó ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin ṣùgbọ́n torí ẹni tọ́rọ̀ òye torí àwọn tí wọn ò gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ torí àwọn adití kọ̀ọ̀kan tí ń bẹ láàrin wa ṣé Yorùbá ní orin tádití bá gbọ́kàn tó tétí rẹ̀ fi di náà ni ó mọ̀ ọ́n mọ́nu wípé bàbá wa Awujale tilẹ̀ Jẹ̀bú ọba Sikiru láì Adetona wọ́n ní wọ́n fẹ́ ọmọ ìyá kan náà ọmọ ìyá kan ṣoṣo báyìí ló ṣe lọ. èmi ní biography wọn péèjì ibi tí ọ̀rọ̀ yìí ti jáde mo ní níwájú mi nísìnyí ìyẹn náà ní page 35 to 37. ok báyìí lọ̀rọ̀ yẹn ti lọ bàbá gangan ni wọ́n sọ fúnra wọn ìyún kábíyèsí ọba Sikiru Adetona. wọ́n ní my very private life speculated for 20 years by Awujale Sikiru Kayode Adetona Ogbagba II. Now wọ́n ní and I quote, as I entered ìyẹn ni wọ́n pè ní the autobiography of Awujale Ọba SK Adetona Ogbagba II, chapter 3, family affairs. Okay, níbi tó ti bẹ̀rẹ̀. As I settled in office, one of the things that weighed heavily in the minds of the community was that the Awujale should be married. I was the most eligible bachelor in the land, yet still single. As a young man, I dated a string of beautiful women, sowing my wild oats, trying to find the right choice before settling down. I also enjoyed the company of my friends. When the opportunities presented themselves, I threw parties and also went to many. Bọ́n ti ń ṣe láyé wọ́n ń ṣe lọ́run. Bí gbogbo ọ̀dọ́ ṣe é ṣe nu. Àwa tá a jọ́kùnrin, kò sẹ́ni tí ò ṣe bẹ́ẹ̀ rí. Àwọn kọ̀ọ̀kan tí ò ṣe bẹ́ẹ̀ rí làmọ́ pè lẹ́síù. Àwọn nu tó jẹ́ pé bọ́n bá wá játa lẹ́yìn ìgbéyàwó wọn ṣe é pè wọlé mọ́. Àwa ojú tí a ti rókun ó ti rọ́ṣà. Kò sí tí ọjọ́ á lójúmọ́. Kò sí lè tí ọ̀dánù méjèèjì.
My anti-social life was unprecedented in the tradition of the office. The kingdom whispered reservations and mostly looked the other way, believing that once I got married, I would cool down and conform. Speculation was rife as to who would be my wife. The popular view was that many ladies would be delighted at the thought of marrying me, yet the lady I wanted to settle down with had other ideas. Our objection was principally that an Oba would necessarily have many wives, and she just wanted a husband, a man who would be married to her alone. She also reasoned that marrying an Oba would place enormous restrictions on her, and she did not want that. She knew I must have considered the popular belief and custom, which usually meant that if the relationship did not work out well, nobody would be able to marry a woman who had once been married to another. That was then, though. And láyé ìgbà tí nǹkan méjì ló ṣẹlẹ̀ láyé ìgbà yẹn náà, ẹ kàn jẹ́ ká preserve àṣà wa torí òní kọ́ torí ọ̀la ni. Láyé ìgbà tí àwọn ọba máa ń dòdìdẹ̀ lọ́nà wo tí wọ́n ń parí ìpè bí ọba, tí wọ́n ń ṣe gbogbo orò tó yẹ kí wọ́n ṣe, tí wọ́n ní àjẹsára tó yẹ kí wọ́n ní. Bọ́n bá ti bà lórí obìnrin, bí èèyàn bá bà lórí obìnrin bẹ́ẹ̀ kò sì ní ọ̀tá ń tọ̀ ń pa. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n fi pa àlè lé obìnrin, wọ́n fi dá ìbẹ̀rù àti ìpayà sọ́kàn àwọn obìnrin ni. Kò sí ní tí ó ṣẹlẹ̀ náà ń gbà náà. Tán bá ti sọ bẹ́ẹ̀ ń pé tọkùnrin mi bá ti gorí ẹ̀ yóò kú, ìwọ náà ó kú, tàbí ọgbẹ́ kú ni, ẹ̀rọ ọ̀bọ obìnrin bẹ́ẹ̀ yẹn. Kò ní lè gbà kéèyàn míì kó tu lásọ wò, kì í ṣe láyé ìsìn o. Kódà bọ́ bá ti ń dìde làwọn olórí míì ti ń gba nǹkan ẹlòmíì mọ́ra. Wọ́n ń gba ti dráìfà, wọ́n ń gba ti security. Wọ́n ò pé kábíyèsí ọ̀rá yìí táwọn. Pàápàá jùlọ kábíyèsí tó bá ti níyàwó tọ́pọ̀. So gẹ́gẹ́ bí nǹkan tí ọba Awujale sọ, ní tí obìnrin ọ̀hún wò ń gbà yẹn nìyẹn. Bàbá là ń fẹ́ra lọ nísìnyí. Bí ọba wa lọ déédéé mọ́, ta ni ó fẹ́ èmi? Níwọ̀n bá àgbà tó jẹ́ pé bọ́kùnrin mi bá lòun ọ́ bá mi ṣe kọ́mọ́jọ́ lọ́ọ̀ nípè pé ọba bá lórí ohun gbogbo ẹni tó bá ti bàlẹ́ kò tún sẹ́ni tí ọ́ la fi pé aṣọ tí ìpín bá bọ́ọ̀lẹ̀ kò sí bàbá ẹni tí yọ́ wọ̀ ọ́. Finally, like all aspiring young people, she too wanted to go abroad to study. In our time, London was the place to go for just about all the professions. Even musicians drew inspiration from London, and there was always a new record release following a visit to London. Gbéláyé ìgbà náà ohun tí máa ń wú gbogbo ọ̀dọ́ ní láti rèé kàwé lú òyìnbó. Èmi wá ní ọ̀dọ́ tí máa ń wù lọ́dọ́ tó bá lẹ́ni lẹ́yìn tó lẹ́ni tí ọ̀sán wo rẹ̀ lọ ìlú èbó. Ó lè wu ẹlòmíì kágbára ọmọ ká pé ibi tí wàá máa ń wù àwọn lọ náà ní London. So it was not surprising that the first lady to touch my heart rejected my overtures and went abroad to London for further studies. I finally found my love, significantly drawn from the same family as my earlier childhood heartthrob, and married Iyabo Oke from Ijebu-Ode in 1960. Same year, Ojoba. I later married Modupe Ekundayo. In time, I also married Wakemi Dodo Williams. By some curious twist, the love would not marry me because I was an Oba, and her freedom would be curtailed. She soon got married to another man, but later divorced him and married me. Wọ́n fẹ́ dẹ̀gbọ́n tàbúrò lóòótọ́ o. Àwọn ọ̀dẹ̀kọ̀ nǹkan táwọn èèyàn fẹ́ sọ. I was still genuinely in love with her. Ṣé bí wọ́n bá jẹ́ ẹni tó màṣà lóòótọ́, tó jẹ́ ẹni tó ní dignity. Ńgbà ọ̀dà o, ẹni tí mo fẹ́ fẹ́ inú ilé yín ló ti wá o.
kò sì fẹ́ mi ló fi lọ, kò sí irúfẹ́ kan pé we still love each other. Àìmọ̀ọ́kọ̀ ni, àìmẹ̀tọ́ ni ń pé ẹ̀tún wá padà fẹ́ra yín padà ọmọ bàbá kan náà. They are step sisters. Ó túmọ̀ sí pé bàbá kan náà ló bí wọn, ìyá ọ̀tọ̀ọ̀tọ̀. Kò dùn ún gbọ́ létí. Wọ́n á ní I was still genuinely in love with her and on her return we both hit it off. Wọ́n tó ń bẹ̀rẹ̀ láti máa kòlábò, wọ́n bẹ̀rẹ̀ láti fẹ́ra wọn. She came in, wọ́n padà kọ́ra wọn again. She came in as my second wife, even though she was a step sister to my first wife. Ẹ̀rí pé bàbá fúnra wọn sọ. She was a step sister to my first wife. It was therefore a confused love tangle that only a young man, as I was then, could get involved in. It almost led to a crisis in the land because there was serious murmur of objection. Kò síbi tí wọ́n ti gbarú ẹ̀ níjọ́ jẹ̀tẹ́ bẹ́ẹ̀ náà. Kò síbi tí wọ́n ò ti ní kùn tí wọ́n ò ti ní rojọ́. Torí pé kò dùn gbọ́ létí bẹ́ẹ̀ ni ọ̀bá àṣà Yorùbá mu. Àwọn ni the relationship lasted for about 20 years. In the end, the marriage collapsed, and as I got to know, it was a relationship that had been talked about in the kingdom with great contempt throughout its duration. Kò sígbà táwọn èèyàn kì í sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ wá wò ó, ikú ní mẹ́ja kákò, ọ̀pọ̀lọpọ̀ ọmọ káàrọ̀ òjírí ọmọ nípa ilé bí ìbá ṣe lẹ́yìn tí kábíyèsí wàjà yìí. La fi pé ẹja ṣe rere torí òní kọ́ torí ọ̀la ni o. Ní tá a bá ń ṣe lónìí ọ̀la ó béèrè ẹ̀ lọ́wọ́ wa. I confess that on those early days, I was not at all bothered if my action did not commend itself to the public. Jákúnra wọn kà sí ní tó bá wẹ lẹ́nu kó sọ ní làwọn ń wí ńgbà náà. Bẹ́ẹ̀ tí òmẹ̀tọ́ ṣe máa ń sọnù. Nǹkan ò ní ṣe kọ́ mọ́ ká tìjú mọ́ yàn, nǹkan ò ní ṣe kọ́ mọ́ ká nǹkan kan mọ́ yàn lọ́wọ́ tí nǹkan bá ti bọ́ tìjú. Ìyẹn dà ságídí ńgbà míì náà ni kí ni àti kí tó wá ní kí lójú òrìrí kí ni ọ̀sẹ̀ lẹ̀ rí. A ti gbọ́ bí òjò ti kùkùkù tí ọ̀rọ̀, a ti gbọ́ bí òjò ti rọ̀ láìkù. Ìwà ńlá lé òfo, ìwà ń kàrámọ̀. Ẹrẹ̀ ẹlẹ́ èmi nìkan ni wọ́n àkọ́kọ́ fẹ́ tẹ̀gbọ́n tàbúrò ni. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ni ó máa jẹ jáde lẹ́nu irú wọn. Ó wá ní the principal issue for me was only that we were both in love and that the relationship met with the approval of the lady's parents. Kí ni wọ́n fẹ́ ṣe? Ṣé wọ́n sọ pé kọ́ mọ́ fi ọ́? Ń gbọ́ jẹ́ pé wọ́n lọ bá. I insisted that my private life was mine and mine alone. Bí èèyàn ṣe máa ń fagídí bolẹ̀ náà nù. I even threatened the people that if the kingdom was opposed to my marital relationship, the throne was theirs to recall. Má jẹ́ pé torí pé mo fẹ́ tẹ̀gbọ́n tàbúrò lè bá níjẹ́ rí mú mílẹ̀ níjẹ́ rọ́nà lọ ẹ̀yin lẹ́la péré o ẹ lè gba nǹkan yín o. Called from Awujale, the autobiography of Ọba Sikiru Káyọ̀dé Adetona, GCON at page 35 to 37. Kò tí ì délẹ̀ ń bẹ̀ yẹn ẹ jẹ́ n sáré kà tán níbi ẹ jẹ́ n fílẹ̀ ń bẹ̀ yẹn náà ó ti dá ń bẹ̀ náà. Ní tí mo fẹ́ mú jáde ń bẹ̀ mo ti mú jáde láti jẹ́ kó mọ̀ pé lóòótọ́ ni Ọba Sikiru Adetona ni wọ́n fẹ́ tẹ̀gbọ́n tàbúrò. Àkàndá ọ̀rọ̀ Awíkonko àjàwọ̀ ara Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí ní ti baba ńlá baba ọlọ́run ṣe torí òní kọ́ la ṣe ń ṣe torí ọ̀la ni. Àwọn ọmọ wa kan náà ó dè wọ́n bá ń bẹ̀. Ìwé tí bàbá kọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni ó ti ní lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni ó ti kà á kò jẹ́ tuntun. Ilé ayé làṣírí wà kò sáṣírí lọ́run. Gbogbo ohun tí kálukú wá ń ṣe ní ìsìn náà láṣẹ àkọsílẹ̀ rẹ̀ kó tó di pa á lọ. Bóyá yóò jẹ́ ẹ̀kọ́ bóyá yóò jẹ́ ìtọ́nà fáwọn ìran tí ń bọ̀ lẹ́yìn wa. Àkàndá àìbóníṣùwà Adédè Egun. Èyí náà tó wọ́n mọ́ lọ o èyí náà tó wọ́n mọ́ lọ. Èyí náà tó wọ́n mọ́ lọ o èyí náà tó wọ́n mọ́ lọ. Àìbóníṣùwà Adédè Egun
èyí náà tó ń hàn mọ́ lọ àìbó ní sùúwà dédé egun èyí náà tó ń hàn mọ́ lọ. ẹ má gbàgbé ayẹyẹ ọjọ́ ìbí mi 50 ọdún lókè pẹ̀ ń sún mọ́ wa ní kò jìnnà mọ́ o. tẹ́lẹ̀tẹ́lẹ̀ oṣù 3 ni ọjọ́ sì wà ń bẹ̀, tẹ́lẹ̀tẹ́lẹ̀ oṣù 2 ni ọjọ́ sì wà ń bẹ̀, tẹ́lẹ̀tẹ́lẹ̀ oṣù 1 ni ọjọ́ sì wà ń bẹ̀. Less than a month now. 2-in-1 program ni ìkówójọ lórí ti FM radio tá a fẹ́ ní, tá a lágbára ṣùgbọ́n tá a nígbàgbọ́ nínú Ọlọ́run àtàwọn èèyàn kọ̀ọ̀kan tọ́lọ́run ràn sí wa. bẹ́ẹ̀ bá lè wá tẹ́ ẹ̀ lè ra sọ ẹ lè dá sí ti kówójọ ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fi ńlá kan nọ́mbà tẹ́ bá ń fi sí. bẹ́ẹ̀ ṣe ń ṣe àpò ìyẹ̀fun yín ò ní ṣòfò kólòbó òróró yín ò ní gbẹ, àbùdí ń todò àbùdí ń tomi òkun àbùdí ń tomi ọ̀sà, àìrójú ọgbẹ́ lára omi lágbára Ọlọ́run. +234 904 851 9362 +234 904 851 9362 nọ́mbà WhatsApp náà ló wà lókè yìí náà lẹ̀ ń wò lókè yìí láti bẹ̀rẹ̀ tẹ́tí wo program náà lẹ̀ ti rí ń bẹ̀ kò sì kò pọn dandan kí n ṣẹ̀ṣẹ̀ tó máa ń kà mọ́ ẹ like follow page mi lórí Facebook Awikonko TV ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹ já sọ lórí WhatsApp +234 904 851 9362 èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì òní wọ̀ mi orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nìmẹ́nì bí omi àfòwúrọ̀ pọ̀n àjùwà ṣe. ẹwà arúgbó tí wọ́n fi ránṣẹ́ yìí ta lójú ń pọ́n. ìlú Ìlọ́rọ̀ mo fẹ́ kó jẹun túwẹ́túwẹ́. tóbìnrin ẹni ká máa rún sinimá ńláta wíde ajagun tala kọ́lé ẹ̀ ogun gbẹ̀bọ̀n bàtàjà kun òde kalẹ̀ pàṣẹ rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ́ra burúkú ni o ọjọ́ ìjà wọn ránṣẹ́ pasabari ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun lajagun ta ń bọ̀ ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ gbogbo apalo gangan lajagun ta tí wọ́n wá o kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjà àtẹ́lẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun iná bara wuta òjò palami ọkà yọ làálà ibi tó ti rí wa gbára yìí kò sẹ́ni tó yẹ sinimá ti tún ajagun ta it's a blockbuster written and produced by Adéoyè Abẹ́fẹ́ Awikonko directed by Ṣeun Akínsànyà correct man packaged by Mary Akíọ́lá starring Sanusi Isiakapa Kabiru Adéyínká Arínájà Ralph Nìyí Délé Fagboyọ Adéwálé Alẹ́bíoṣù Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù Tamatiye Eléjìgbò Abẹ́ni Ẹ̀rọ Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀ Mary Akíọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní ajagun ta subtitled in English tragic comedy ni bó ṣe gbóná girigiri tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì sinimá titun ajagun ta now showing on YouTube ẹ click sórí Awikonko TV kẹrìíran wò ajagun ta ni o àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀.